lékè àwọn ọ̀tá gbogbo. Àmín, àmín, àmín. Ọ̀tá tó bá lòun ò ní gbà ọ́ fàjálì náà ò àbá mọ̀ ṣọ́ra. Àtàtà jẹ́ wọ́n máa yé wọ́n jẹ́ wọ́n máa yé àwọn ọ̀tá tán làwọn nígbà. Àtàtà jẹ́ wọ́n máa yé wọ́n jẹ́ wọ́n máa yé àwọn ọ̀tá tán làwọn nígbà. Nídìílé ya nídìílé bàbá o àmì àṣẹ. Àtàtà jẹ́ wọ́n máa yé ẹgbẹ́ fún wọn. Àtàtà Jẹ́ wọ́n máa yé. jẹ́ wọ́n máa yé. Bàbá rẹ̀ ṣe o. Ajẹ́ wọn máa yé àwọn ọ̀tá tán láwọn nígbà. Nídìílé bàbá o. Mùlánà ọ̀tẹ́ntìkì ṣé wò yí sá. Abubakar Salati. Ajitọ yìí kò máa wọlé. Gbogbo yín pátápátá làǹkì là ń dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Àfáàní bàbá, àfáàní bàbá ọba. Mùlánà Ṣéwù Ìsá Abubakar ọ̀tẹ́ntìkì Salati. Ọ̀tẹ́ntìkì Salati. Olúwa kó wọlá ọjọ́ kan o tí bàbá ń súre pé àlùbáríkà tó pọ̀ kó máa bá Salati. Sallallahu alaihi wasallam. Àfàgbà mo kí wọlé Mawlayal Karim ọkùnrin ọlọ́run fúnra rẹ̀ Iktalafatil mawahib tẹ̀yẹ̀ bá tiẹ̀ ń bínú kádàrá ẹ̀rín máa pa mí ìrìn àjò kádàrá jìn báwọn. Wallahi. Nọ́kítọ̀ méjì ló wà lórí kọ́ọ̀fù yẹn. Na'am. Khairan aw sharran. Tọ́ ọ bá ti wá mọ̀ pé nọ́kítọ̀ méjì ni tádẹ̀dá ò bá fún ọ lónìí dúró dọ̀la. Ṣe sùúrù. O lò nínú olè lọ́la. Àwọn tí wọ́n ní òníhun náà wọ́n sì ń bẹ̀ lánàá. Wallahi. Ìtí nọ́kítọ̀ yẹn túmọ̀ nìyẹn. Mawlayal Karim Sheikh Isa Abubakar. Authentic Salati. Saiful Qodiriyah. Fúnlẹ̀ yá àti gbogbo agbègbè ẹ̀. Wàláhì bí mo ṣe rí yín pẹ̀lú Mọ̀lánà Sheikh Quamardeen ṣúgà. Mo dẹ̀ rántí ọdún kan ní Markas àsìlí yẹn náà ni. Tí Mọ̀lánà Habib al-Malayin tí wọ́n ní kán lọ pè ẹ̀yin méjèèjì wá. Pé kẹ́ wá mọ dún ohùn kẹ́ mọ ka Kùránì. Lọ́dún yẹn Súrátù Najmi lẹ́wájọ́ ń kà. Ẹ máa ṣe mí báyìí lónìí. Allah. Lọ́dún tẹ́jọ́ káyẹ̀sà kò sí kámẹ́rà tó fẹ́ kọ́fúrèjì yín. Kò sí kámẹ́rà. Àmọ́ mo dúpẹ́ lónìí ẹ wo bẹ́ẹ̀ ṣe wà wá fakọ̀ ṣáánù tọ́ba kọ̀. Alhamdulillah. Ẹnìkan ò yá dáadáa kíkejì tún yá dáadáa kẹ́ wá lè má lè fẹ̀gbẹ́kẹ̀gbẹ́ mọ́. Àṣé ẹnu súrà yẹn wúdiwúdà wà Najmi ni ẹni o tó bá ké bàbá máa tọ̀tọ̀tọ̀ ọ̀tẹ̀ máa ń tẹ̀wó. Ṣé òṣùgà náà gbẹgbẹ máa dọ́là sọ ìbùkún wà máa gàwá. Wà máa yẹ tí kò á nílẹ̀ àwa ìní hùwà ìlà wàhálà yóò hà. Agáwọ̀kùn la èèmẹ́ni tó kọ́kọ́ ṣáájú àyà lọ́dún yẹn. Tẹ́yìn méjèèjì ìrìn àjò kìí ṣe 10 years ni tí mo rán yín létí. Kìí ṣe 15 years. Ilé mọ̀dún mọ̀ pé wà Najmi Isa. Àwa máa dọ́là sọ ìbùkún wà máa gàwá.
وما ينطق عن الهوى إن هو إلا وحي يوحى علمه شديد القوى ذو مرة فاستوى وهو بالأفق الأعلى بالأفق الأعلى ثم دنا فتدلى فكان قاب قوسين أو أدنى فأوحى إلى عبده ما أوحى ما كسبت فؤاد ما رأى ọ̀dọ̀ bàbá ni wọ́n lọ yẹn afatumaruna wàlámà يرى gbogbo abiyamọ tí ń bẹ níkàlẹ̀ ẹ wo story bíi 15-20 years ẹ wo àṣẹ ẹjọ́ yẹn tó padà ìwọ náà tẹ́wọ́ sọ pé ọlọ́run o Ọlọ́run o gbogbo ibikíbi tí èmi bá wà gbogbo ibikíbi tí rèmi bá wà wọlá tó padà lónìí wọ́n láàánú yẹn tó padà lónìí bá mi gba ire yẹn fún mi kí n tó dìde kúrò níbí. bá mi gba ire yẹn fún mi kí n tó dìde kúrò níbí. ẹni bá ní ó yá na ìka sáwọn bàbá méjèèjì. nàka sí wọn. Allahu Akbar. nàka sí wọn. Mọ̀lánà Saiful Qodiriyah wọ́n ní wàláhì owó ọpẹ́ ni. Allah. Tani ò dẹrú ẹ̀ wò rí ní mẹ́ríkàsì ẹ lọ pé wa ò ṣe mọ́ ní wàá dáhùn ò ṣe mọ́ ní dáhùn opportunity ni pé wọ́n ti ẹ̀ pè ẹ́. Bàbá àwọn tí wọ́n pè lọ́dún yẹn rè ẹni tó pè wọ́n náà ń bẹ láyé o. Allah. Mọ̀lánà Sheikh Habiballahi Adam Abdullahi Al-Halori OON. Tí Mọ̀lánà ó bá fi rántí níbi táwọn náà bá wà báyìí wọ́n mọ̀ pé ní kàyéfì dá padà yìí ta ló sọ fọ́mọ yìí pé mo ṣe nǹkan báyìí ọlọ́run o wọlá gbogbo oore tọ́lọ́run ti wá kójọ fún yín gbogbo ẹ̀yin tẹ́ ẹ náwó yẹn gbogbo bíkíbi tí ire yín bá wà ọlọ́run sì máa bá mi gbà á jáde fún yín. Amina. ó yá náwó yẹn sókè kó pariwo Allahu méjì tí ó lò kí rárá bẹ́ẹ̀. Allah. Allah. afágbà Ayakum. lẹ́ni tí ò bá dẹ́jà wá fi àwọn méjèèjì mojẹ síwájú ọlọ́run wá fi wọ́n mojẹ síwájú Fi ọlọ́run. wọ́n mọ̀jẹ̀ síwájú Ọlọ́run. wá fún àwọn méjèèjì mojẹ síwájú ọlọ́run pé ọlọ́run wọlá àṣẹ tí ń bẹ lára yín wọlá ìmọ́lẹ̀ tí ń bẹ lára yín ẹnìkan kò dé yà lọ́tọ̀ọ̀tọ̀. tún ti ìbílá tọ́lá bíi túgínì ìbílá sábà bíi. máa fún wọn mojẹ pé ọlọ́run gbogbo tèmi náà béèrè ọba mi ẹ ṣe fún mi. Ọba mi ẹ ṣe fún mi náà. ajá ibà fi tẹ̀kìrì ibi máa bá Gbogbo wọn tèmi náà fẹ́ dá. ọba mi ẹ gbogbo ṣe tí fún mo mi béèrè náà. wọlá àlùbáríkà tí ń bẹ lára àwọn méjèèjì tí kìíní yẹn ò disconnect di òní Tí ó dàrú. wọlá àṣẹ tí ń bẹ lára bàbá mi àtàtà wọlá bàbá mi àrówó náà wọlá àkàlẹ̀ gbogbo àwọn àgbàlagbà gbogbo ẹni gbé ẹkún débi kẹ́ ẹ tó dìde bí ọlọ́run ó sì máa sọ́ dẹ̀rín. Àmín.